Ifá náà rè nínú ẹsẹ̀ Ifá Èjìogbè. Àbẹ́dé awo Olúkira ló ṣe fá fún Olúkira tó ti ń ṣe wàsíìtì lọ́jọ́ láéláé. Ẹ̀bùn làwo ni kó máa ṣe. Ǹjẹ́ àbẹ́dé òde o awo Olúkira ẹ̀là máma jẹ́ kí n so wàsíìtì láyé. Àbẹ́dé òde o awo Olúkira. Abẹ́rẹ́ bó tẹ̀ ṣe rí ni èmi ni ṣó nìkan ni ẹ wo eléyìí tí ò tẹ̀ mọ̀ kankan ṣe yìí ẹ wo bó lè ṣe rí gbágúgbágú tí gbogbo ẹsẹ̀ rí wálawàla tí gbogbo ojú ẹ̀ rí kàlàkàlà. Ṣe ni ẹ̀jà ṣáwá ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Olúkira ló ń wò ó tí ìbàjẹ́ gbé nígbà tí ẹ gbámú ṣe ni wọn ò fi mú ìdánrin ṣe bí wọn ìkúlẹ̀ wí dáadáa tẹ́lẹ̀. Lẹ́jà àárọ̀ náà bá ní onímú pẹ̀lú ẹsẹ̀ Olúkira onímú pẹ̀lú ẹsẹ̀ pẹ̀rẹ̀ẹsẹ̀. Ẹja òjìjí náà kò má gbẹ̀yìn fún mi kí n tẹ̀ fínà wọn ni ẹ fínà mọ́ Olúkira yìí ẹ fínà mọ́. Pẹ̀lú gbogbo ẹ̀ bí ò ṣe rí ṣe náà ṣe ló bẹ̀rẹ̀ sí ní rìn ló yan fanda. Ẹ̀dá ṣáwá bá ní ẹ̀dá kan já bá nǹkan ṣe sí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí o ṣe ló dàbí pé ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ fẹ́ àbíkàtì lè kúrò ní. Ẹja àrọ̀ náà ní tòótọ́ ni ẹja wá nǹkan ṣe sí ni ẹja òjìjí bá ní mo tiẹ̀ faramọ́ wọ́n fara mi ṣokùn wọ́n bá yín wọlé. Ó lè jẹ́ ẹja lọ pé bíríkótó ká bá ṣe fi mú ìtọ́rin. Ẹ káàbọ̀ sí ìtàn ìfẹ́ ilé ìtẹ̀kùn gbọ́rí. Orúkọ mi náà ni Ìyá Èjìdé. Èmi náà máa sọ ìtàn yìí fún yín lẹ́nu nítorí pé Àjọkẹ́ ti fi lé mi lọ́wọ́.